okiti lo le wa gemo lo koyin jo omo ti lu alagun omo do lo de amu yawo bonke eji dagun eri yawo ogu omo o salu yin ni yogodo iko bolo bolo obe ni mama obe yi mo o bi kule o ba mu je omo otun abe o si abe omo lo la na re o otun abe iye ru okun olopa mo jo o la lo mi o ma bi sujo ko ija ka ti loro o so ko ija kan ija kan ti won je ko ma sojo si la lo na lo mi mo lo soju tani emi lo soju ebe lala o soju poro lu oko ka soju oloko olopa na won omo na re buure iko po lo ju kan yo la lo mi ti kan ba ju kan yo la lo mi ogun ni dale gaje wa du o abi ado mo ogun ba o ma binu pe mo ba lo ye mo pe oloko oko la bi ko balade ori o ba pero baba mi daada ni dale iye ru okini yo eri sakini logun orokin agbejo oro baba le baba yi o mo pe meje ni re meje mogun ogun alara ni jaja ta je ohun ajago ogun onikola won ajeje ogun mala mala ekunu na je ogun gbeno gbeno ni jo jeja ogun gbeno gbeno ni jo jeji ogun onigbada mo ni jero ori odun mo ni mo ko ma lapata mo mu jeran ogun ma lapata ni mu jeran oko amo ke o ayo gadu o e wi pe oko amo ke o Oh, good. Yeah.